mo ti rí òdodo ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Venza tí mo ní MC Olúọmọ rà fún Aishat Lawal. Istijaba ṣàlàyé látàrí bí ìgbéyàwó Bíọ́lá Adébáyọ̀ ṣe dàrú, Lizzy Anjorin fi ṣe yẹ̀yẹ́. Ẹ jókòó ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wo Dr. Dale Moshu, ẹ gbọ́ gbólóhùn tó ń sọ. Ṣó yẹ kí ẹ̀dá tó jẹ́ pé ó máa ń wo ìgbà tí ẹ̀dá ẹgbẹ́ ẹ bá ṣubú á wá gbé wọn wá fi ṣẹ̀sín? Ṣó yẹ kó máa sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ sóhun kán má wá sọ sórí òun? Ṣé bí wọn náà máa lọ háyà àwọn èèyàn láti wá sọ sórí onísítórì lórí afẹ́fẹ́ lọ́dọ̀ ẹ̀? Àwọn èèyàn méjì ò ṣe ṣòfò, èèyàn mẹ́ta ò ṣe ṣòfò, èèyàn mẹ́rin ò ṣe ṣòfò. Ṣé rí pé tí àwọn èèyàn méjì bá ń jà á dẹ̀ sáré? Ẹ wo kéèsì àwọn kan Truth or Dare. Kéèsì Truth or Dare yẹn is a big shame in the industry. Ẹ rí pé mi sọ̀rọ̀ Truth or Dare yẹn rí. Is a big shame, is a big slap. Is a shame tí kò yẹ kó dórí TikTok, kò yẹ kó dórí Facebook, kódà kò yẹ kó dórí social media. Ṣé rí bó ṣe bí gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, bó ṣe tọ́ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé rí bó ṣe tọ́ àwa tí crisis bá wà? Tẹ́ bá dẹ̀ notice mi láti jẹ́ mo ti lo social media, ẹ rí pé tí crisis bá wà mo máa yẹra ní time yẹn. Mi mọ̀ bóyá notice mi débẹ̀. Tí crisis bá wà mo irú ẹ̀dá tí mo jẹ́ nìyẹn. Tí crisis bá wà mo máa yẹra. Kí ni Truth or Dare yẹn is a shame and is a slap. Ó yẹ kí Yorùbá sáré dáwọ́ bo kí ni Truth or Dare yẹn ni kó má jáde. Wọ́n wá gbé lọ Facebook, wọ́n gbé lọ TikTok. Ó ṣẹ̀ṣẹ̀ wá gbé obìnrin ẹgbẹ́ ẹ wá. Interview tó ṣe fún yẹn, táwọn ọmọ ẹ bá dàgbà, ṣé o pé ọ̀tọ̀ ni pé káwọn èèyàn dóra wọn, ọ̀tọ̀ ni pé ọ̀rọ̀ bọ́ sórí social media, ọ̀tọ̀ ni kó fi platform ẹ wá confirm authentication èèwọ̀ tí o gbọ́dọ̀ data. Bó ṣe rí àwọn kókó ọ̀rọ̀ kan wà ìbẹ̀lẹ̀ tí máa mọ̀ pé àwọn èèyàn wá àwọn ṣe rí àwọn tó smart wọn ò láyà, àwọn tó láyà wọn ò smart, àwọn kan wà wọn ò láyà wọn ò lè smart. Tẹ́ bá fi rí Yorùbá tó láyà tó lè smart, ẹ lọ wo dáadáa, ẹ lọ wo dáadáa. Special breed lẹ́ni yẹn, àkàndá ni, kò ń ṣe regular. Tó bá jẹ́ pé ọmọ ẹ ló ṣe Truth or Dare, ọmọ títí ẹ tó wò mí ló ṣe Truth or Dare, ṣó lè gbàdúrà kan gbé lọ sí platform? Ọmọ tó ṣe Truth or Dare yẹn ṣe nǹkan ọmọ yẹn, gbogbo ìwà tọmọ yẹn ń wù, ìwà tó ti máa pa àwọn òbí ẹ̀ lẹ́kún ni, ìwà tó ti máa mú bànújẹ́ fáwọn òbí ẹ̀ ni. Tí ìyá ẹ̀ bá wà láyé, ìwà tó ti máa jẹ́ kí ìyá ẹ̀ sunkún ni, ìwà tó ti máa pa lady yẹn náà ní ẹkún ni fúnra rẹ̀. Now lady yẹn ti wá bọ́ sọ́wọ́, n tó ń pa lẹ́kún ó ti dé public domain. Àwọn ará TikTok ti ń ṣe, ará Facebook ti ń ṣe. Ṣé torí Ọlọ́run ìwọ ṣe gbé wá sórí program ẹ? Àbí nítorí ẹ̀sìn ọjọ́ iwájú àtẹ̀sìn ayérayé káwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ àti randíran ẹ̀ kán rí nǹkan wò lórí YouTube? Wàá rí pé jó tó ti ṣorí burúkú ti tiẹ̀ mi ò dá sí rí, mi ò dá sí rí. Ọ̀ǹtì ìgbà tó wá ṣorí burúkú pàtàkì ní January, ó rí pé mò ń wo ẹ̀mí ìsọ̀rọ̀ ńgbà yẹn torí mo wo ibi tí ìyà ti máa jẹ lára ẹ̀. The same thing, Portable ní issue, ó ní crisis, ó ti sáré lọ gbé èèyàn wá nídìílé ẹ̀. Ìwọ náà ti wá ní issue sí, ṣé kàn lọ gbé customer tiẹ̀ náà wá? Báwo ló ṣe máa feel? Ó ní pé kò sí ìtẹ́ni tó ṣe show fún ẹ, ó ti ń gbọ̀n, ó ti ń kà, ó ti ń sunkún, ó ti fẹ́ kú, ó ti rù. Wá imagine iye èèyàn tó wà nínú ẹkún ìbànújẹ́
tó dẹ̀ tún máa lọ gbé family member wọn kán wá nà kí wọn mú. Ó dijọ́ tó bá fabẹ́rẹ́ gún rẹ̀ wò tó bá mọ bó ṣe wà hurtful. Gbogbo yín máa jáwọ́ nínú iṣẹ́ ibi. Àwọn iṣẹ́ kan wà tẹ́ ẹ̀ ń ṣe lórí online legally but one on one iṣẹ́ tàtúbọ̀tán yín máa fi bàjẹ́ ni. Báwo lẹ ṣe wá ṣe? Oh, ńgbà tọkọ yín lóhun ò ṣe mọ́ àṣé iná jó wọn náà lábẹ́ aṣọ. Ó ṣe jẹ́ pẹ̀lú prógrámù tí wọ́n ń ṣe nìyẹn. Ibi tí wọ́n ti wá ń ṣe sí àgbáyé ní prógrámù títí ẹ. Ìwọ ò gbé kámẹ́rà kó lọ interview àwọn olóṣèlú. Dádì wa ọdún kejì yín rèé, ibo lẹ bá dé, ibo lẹ ṣe dé, constituency yín. Àwọn tá a dìbò fún ìwọ òye yọ kámẹ́rà. Àwọn tó ń struggle àti dìde jẹ́nìyàn nínú society ibi ìṣubú wọn ló máa lọ lúgọ sí. ẹnu tí ìgbín fi bú òrìṣà ló ti fi gbolẹ̀ òun ló dá lórí ọ̀rọ̀ Istijaba, ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ NURTW tó sọ pé mọ́tò ayọ́kẹ́lẹ́ Venza tóun rà fún MC Olúọmọ ló gbé fún Aisha Lawal, ọ̀kan lára òṣèré ilé wa, èyí tó mú kóbìnrin náà jáde pẹ̀lú ìgboyà pé òun kò wá Venza rí, òun kò gùn rí, òun kò fúnyàn rí, àti pé Venza ò ṣe mọ́tò ayọ́kẹ́lẹ́ tóun fẹ́ràn. Òṣèré náà sọ pé òun máa wọ́ Istijaba lọ sílé ẹjọ́ tóun á sì jẹ́wọ́ pé ọdún méje lòun fi kọ òfin fún wípé kó gbáradì láti pàdé òun nílé ẹjọ́. Èyí ló mú kí Istijaba jáde nínú fọ́nrán kan tó ṣe tó sì kó ọ̀rọ̀ ẹ̀jẹ̀ wípé àṣẹ gbáà lòun ṣe láti sọ pé MC Olúọmọ ló ra mọ́tò ayọ́kẹ́lẹ́ fún òṣèré náà, tó sì tọrọ àforíjì lọ́wọ́ Aisha Lawal. Ó ní sìstá òun ni Aisha àti pé kò yẹ káwọn jà, kò ṣeré nínú káwọn jà. Òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èèyàn tó dáná Aisha, ó dẹ̀ sì gbẹ ẹ̀bẹ̀ òun kẹ́nikẹ́ni má ṣe dárúkọ rẹ̀ lórí ọ̀rọ̀ Venza tó pé kò kì í ṣe Aisha Lawal ló gba Venza, pé àṣìṣe lòun ṣe, òun sì tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀.